gbogbo àwa ọmọ Yorùbá lápapọ̀, mo kí gbogbo wa pé a kú oríire o. Ní lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ kí gbogbo wa ẹ jẹ́ ká fojú sí ìròyìn ayọ̀ èyí tá a mú wá báyìí. Ó ti tó bí ọdún mẹ́ta èyí tá a ti wà lẹ́nu ẹ̀ tá à ń sọ pé à ń polongo, à ń pòǹpẹ fún òmìnira èdè Yorùbá ní kíákíá. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, lẹ́yìn ọdún mẹ́ta, Ọlọ́run gbàdúrà wa o. Ìgbìmọ̀ àjọ àgbáyé wọ́n ti fọwọ́ sí ìwé wa o. Wọ́n ti gba ìwé wa wọlé látòní lọ àti tòmìnira. Gbogbo apátápátá lápapọ̀, àwa ní ká wá sọ fún gbogbo ọmọ Yorùbá pé à ń lọ sí gọ́ọ̀mà ọ̀fìsì. A fẹ́ lọ máa jí, a fẹ́ lọ máa yọ̀ ọ́ bẹ̀. Gbogbo apátápátá láti yáyá láti yàyà, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin. Ẹ jẹ́ ká sọ gbogbo ọmọ Yorùbá èyí tó wà bí tó wà ní ibi ìbáfọ́ wà. Ẹ sọ fún ọmọ wálé o. Ilé tó yá wa ti padà sí orílẹ̀-èdè Yorùbá wa o. Ilẹ̀ Yorùbá á pè wá o, kò ní kọ̀dàlẹ̀ o. Ṣòkòló ló máa pa ọ̀dàlẹ̀. Ṣòkòló ló máa pa gbogbo àwọn akẹ̀kẹ́ tó jẹ́ ọmọ Yorùbá tó ń sọ pé wọ́n ní bàbá tó kù lọ́dún ẹrú. Nísìnyí báyìí o, a ti wà nílẹ̀ Yorùbá orílẹ̀-èdè wa la wà báyìí. A ò sílẹ̀ Nàìjíríà mọ́, a ò lè ní máa ojú orúkọ Nàìjíríà mọ́ o. Ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ̀yin ọmọ Yorùbá o, ó ti yẹ kó rí o, ẹ kó rí o, ẹ kó rí o, ẹ kó rí o, ẹ kó rí o. Ìjọba ìrẹ̀lẹ̀ tó fọwọ́ sí àwa náà, àwa sọ fún ìjọba àgbáyé pé àwa ọjọ́ orúkọ jíríyà mọ́.